moriba wo ni iya ba mi dupe l'olorun ka yi gbose lo mi o aro ibi mo se wa le josin ni mo ti e ni ki boju wa agbala ni mo ba wa won ise aka ton to create bia ton to lori ara ton be si gun olomurin agun a de jabo bi mi na se sumo won niyan pe mo mo gigun pe nipa ife olugbala pe ki yo se nkan bi mo se ma agun daarin ba ni gbogbo ose mi mi gbologbolo mo se mo dun won nile ni o ile atomo legun mo wa ba ye olorun o je ki nyaro o.